ẹ mọ́jíire lópò lé o bóun ẹ mọ́jíire àfẹrẹmọjò jíire ó jíire nísàlẹ̀ ilẹ̀ o bó báwọn àfẹrẹmọjò kó jíire Lukman o bí wọ́n bá ti jíire àbùsẹ̀bùsẹ̀ o òkú ọjọ́ bí òní ẹ̀mí ẹ̀ á ṣe púpọ̀ ọdún láyé lágbára Ọlọ́run Ọba ó pọ́dún kan lónìí lágbára Ọlọ́run Ọba wàá ṣe 20 lágbára Ọlọ́run Ọba wàá ṣe 50 wàá ṣe 100 lágbára Ọlọ́run Ọba ikú onípa ẹni rèwerèwe oníkánjú kú òní tẹ́ òní tí lágbára Ọlọ́run Ọba o ọmọ rẹ ló máa jẹ́ fáwọn òbí tó bí ẹ lágbára Ọlọ́run Ọba oníjọ́mọ àríbànújẹ́ oníjọ́mọ àrípòṣe o oníjọ́mọ àrísọkún lágbára Ọlọ́run Ọba ó yá kí n pè ọ́ bí ológun ẹ̀rọ Kádíjà ló ní n pè ọ́ bí ọlọ́gbọ̀n ìwọ̀fà o ó ní n pè ọ́ bọ́ tí ń pọ̀ bàládé o Lukman o happy birthday to you o ẹ̀mí ẹ̀ á ṣe púpọ̀ ọdún láyé lágbára Ọlọ́run Ọba o lágbára Ọlọ́run Ọba gbogbo ẹ̀dá tó mọ̀ bẹ̀rẹ̀ ò ní mọ̀ pín ìyẹn láṣẹ Elédùà o àwọn òbí ẹ ò ní fọwọ́ gbé ẹ̀sìn lágbára Ọlọ́run Ọba ìyá ẹ ò ní fojú sunkún lórí ìyẹn lágbára Ọlọ́run Ọba bàbá ẹ ò ní fọwọ́ gbé ẹ̀sìn gbogbo ibi tó o bá ti dé o ojú rere la fi ń wowó o ojú rere la fi ń wo lẹ̀kẹ̀ lórí àtẹ ojú rere sá la fi ń wọ ọmọ tuntun ojú rere la yóò fi máa wọ lójoojúmọ́ Lukman o àṣeyí sàmọ́dún o nínú owó nínú ọlá nínú àìkú baálé ọrọ̀ owó tó máa fi tọ́jú ẹ oníwọ̀n ẹ lágbára Ọlọ́run Ọba ọmọ Jamiu ẹ̀mí ẹ̀ á ṣe púpọ̀ ọdún láyé o wàá gbó bólú gbó tí ń gbó wàá pẹ́ bí pẹ́pẹ́ tí ń pẹ́ lágbára Ọlọ́run Ọba ikú nípa ẹ wàá gbó lágbára Ọlọ́run Ọba wàá gbó lágbára Ọlọ́run Ọba wàá tọ́ ikú nípa ẹni rèwerèwe Lukman ó yẹ kí n mú ọ̀rẹ́lẹ̀ bàbá rẹ̀ Kádíjà ló ní mú ọ̀rẹ́lẹ̀ bàbá rẹ̀ o ǹlẹ́ o Èkìtì sánilé o èrò tí rẹ̀bẹ̀ ó máa ṣàfihàn ọmọ wa ọmọ ẹkùn ọmọ mo fìràn mo jàre o ọmọ olókè méjì takọtabo lórí ara wọn ìwọ lọmọ olóbì kan wọ́wọ́ tìrì wá o ọmọ olóbì kan wọ̀wọ̀ tìrì wọ̀ ọmọ bá orígun ò gbọ́dọ̀ ṣẹbọ bá òrákàlà ò gbọ́dọ̀ sọ̀rọ̀ ọmọ bá orí wọlé wọdẹ ò gbọ́dọ̀ wọlé ọba òkú ọjọ́ bí ó ní ẹ̀mí ẹ̀ á ṣe púpọ̀ ọdún láyé lágbára Ọlọ́run Ọba o bàbá níta ní kọrin ewì sí ọ létí Ọláyẹmí ọmọ Elédùmarè lèmi jẹ́ o ọmọ Ìjẹ̀bú ni mí o èmi lọmọ olówó joyè méjì pọ̀ o èmi lọmọ afàìlówó lọ́wọ́ pọ̀ lónìí ìran bàbá mi o ìran bàbá mi gangan ní kọ́náwó dọ́là ké èbó tó dé èbó dé tán olówó dọ́là ń pọ̀ sí èmi lọmọ olówó Zẹ̀mbáyé ọmọ olówó sílẹ̀ sálẹ̀ èmi lọmọ tí ṣàánú elégbò tí ń fèwọ́ wẹ̀ ikú ò nípa ẹ lágbára Ọlọ́run Ọba oníramáyé o happy birthday to you o.